Nanifa won wa pa enu re po awan ki abere to ti ni owo awan ki bo lati bi e mo be nu ti ri ya pe enu eno tun fe rada awan ki bo bayi nje ki won be se won fe ran enu re pa won fe ran enu re pa ise wo na bi se olodun lo mo o amaru awa ya wa gesi pe boya ni kan be tenu re munu awa o pe eje ade enu e ko mo se kini ko mo le soro mo awa ran enu e pa ko mo le soro mo ikan buruku be lo wa mo afa a o tun wa se ru nkan ba o tun wa se bismillahir rahmanir rahim ah ni bi se a se tani inna lillahi wa inna ilayhi raji'un ngba nbe ni le ki o ta kiri ju bayi lo mo ti so tan ori lodun kan o si lo viral lo internet na e tun tun so le ni abele keu la lori ke awon alfa wa ta keu lodo won olodun sa ba san won lesun lori injo na lohun sheikh abubakar siddiq mahmud obalu alayhi rahmatullah olodun sa ba ke won ba ke won ba wa gba won leru ba wa toro aforiji fun won in bi an wa e mo nje eyan ba yo tan ti wa wa bekun bekun ka ki ati keu lodo ti won ama e kikini itule e mo ko mo ki asa mo soju okoro na ni ibi an se lesson ni kaaki nbe mo ti ja so do afa ta wi ba lo lopolopo gba ti wa nbo lati school bayi nkan wa ja so do afa ni to lo ilo ni boy uniform kale nkan ko de be na aba mo lo le mi lo do na oro ti nwi yi oro ti nwi yi ah ti o ba ti le logun odun ah die ni oku ni yo dinu odun ama e mo bi ah omode a le gbagbe ah tun wa so ma ah yi tun wa so pin omode njo na oda ko mo secondary school ko ti gban ko ti loye la ba de njo na lati le ni la hawla wala quwwata illa billah mo ba ba won alfa afa da wi da lo ni se lesson lodo awon omo keu ti e se ba awon omo ti mo gboro wa yan yin o be la awon mo gboro ti e na inu awon omo mo ya meta ni won njo na o wa ba won adie nbe waju won ti won ja iye on tu iye ko lara die na laaye aye na tu ko lara re awon tu bo lo nkan la wa won njo na o ko eni an da yin le gba mi dali ja mede ni se man sa dua e lo te ni na ba nbe laaye ah ti ba si nbe nu adan o do ra ko ba wa tu le adako re o ko ya re la wa lo si kini kan omo fatima tu ba ti gbe nu ibi kibi to ba wu abayi kayi o mo ko ti e o ibi kibi to ba wu akayi o mo ko yi si o ibi kibi to ba wu ko mo de ni ko rira afa a wa ja irun lara kini lara die afa to da do ta to se kini fu o mo pa kini lona in be laye de ni a si ki e goro yun lodo re tin do se ta koko le ti de be la to tu yi te ba ri ba n gbogun ta wa fun jara bi in tan ti foju wa yiri olodun o ja ku be afa ja na mo ni so se e bo sam e bo bo mere loruko islam kini ka o ma fatima tu mi gibi to ba wa aye ri o ma baje o kini ko ma si o ki ba mo wo to ba do mo fatima mo se bi ti e la si o afa nigba pa kini o da re kan e mu si ba ni na tu wan pariwo fun wa ore afa yi lo wa wa njo na lo gbese yi wa o ka to be gbogbo awon yi emi ba won lenu e kemi to be e gbe kini kan jade ninu aso pa bayi bi tada lori taste e lenu bi tada ni lanu re ko jo gbalẹ bayi ni tan fi fe kan wa kan sori ahan le kini le keji le keta o ni o de ti denu ase o en yo to ku re na enu yin ti denu ati le ni o fi su e gbodo se pe lera yin o oni awu mo se pe lera wa a si se pe le omo anabi adam kan nda wa pa kini da ni in wa n pariwo pe e gbodo jade enu oku mo yin lowo o awa bo adie na si iwowo omoluabi irun kan iya kan ko si lara re mo agbaso lara e olodun da ko foriji won o olodun foriji won o afa n gba wa setan bẹrẹ emi atẹle kan na wa ni adodo ni so adie ohun ibi emi ti bẹrẹ interrogation emi si fẹ na ka sa mo si wadi ka ati bayi wa ọgbẹni ibi ta se yi
ise ilagbara ololagbara o kuda bi elekeji abi keta to wo se to ni e mo ni won so pe ko mo ku mo wa lowo le kan kina mi pelu ah be to ba ile ku mo wa lowo in bi eni o na ba wa iru ta n se fadi eyan ni won mo se fun na bayi aye o mo na won si mo gba so lare bi ta di eni bayi ni wa ku mo wa lowo bo lo ti ku mo lowo ni oni e oni be ni oni ah ki wa lo le se to fi le la ba oni ko le la o oni ba ti be lo so adie yi nisu nisin ta die yi ba ri bi lole aye lole aye lole aye ti irun ba pada pe si lara dede irun ta tu lara re leni injo ugba to pe si lara leni o wo to balance aye re para inna lillahi wa inna allahumma akfir اللهم اغفر لنا ورحمنا انا داكو فوري جوا انا داكو سابو لي جوا انا داكو سابو لي جوا انجو ايرو با تو بيسي لارا پادا ني كيري لا يي لو تو تو پادا اوني يي مون بيرو با وا تو سي لارا مون كو اوني بيو تي پاري ايي ري نو شيسي ريرو اوان ادي ابي ساجو اوجو تا سيو ايمي تي مان ريرو وان ايرو اوان ادي اون اوا اومو كيكيكي koda awon iya wa ladugbo njo na ma ba ti riru adie yen won ma nle loko ni to ran ti ma mo pe adie ti won ti fi pari ise ni so awon iya wa ma be run gba na pe abo fe gbe asasi wa le e dakun adie tan wa nle loko loto tan nle loko lo si yo ku abi o ni ku se owo awon afani mo wa nbe ni njo na eni ko so oju mi lo se atudo olore so ade enu ni oluwa da ko foriji wa o olohun o ese koko a e ma wi ta a wa ma wi ni wi mujaharu bi fisqin ke se pa an wa nso ase na ko olohun an wi bayi kara yo le keko ni pori nuku ti nbe nta le ni era ko e sora fa awon afa o jara bi sora re awon afa te ba ti ni pa woda eyi ti o niru awon se buruku bayi lowo die ni o e kiesi e wo ba ti mu won le ni ba ti mu won lola ba ti mu won lana ba ti mu won seju seju an ba mu eleyi oge ori eyan eleyi apa eyan eleyi oyan obirin eleyi foro obirin eleyi irun abi obi eleyi kini kan obi eleyi awon obi o ti e wa daran lowo won ni ko pe yi ni o ti le ju bi October mo November lo na mu afa kan na sa ki o jala bi lo na video yi n be lowo bi diba ti wi afa o si mu omo obirin olomoge ololoso ni asewo ni pe bawo o afi bi gba teyan mu ma lu to wa kun sori sori to yo apa to yo tan to yo ori to yo orun to yo gbaya o si kun be o ma nabi adamo obirin e ma babure se birebere si alaya re era o kini ofisi ise boni inna allaha la yaghfiru an yushraka bi wa yaghfiru ma duna dhalika liman yasha ikan nu awon agbagba won laipe yi mo ro pe politician kan oloselu boyo wa opportunity lati wa ni joko awon alafa on wa n ba won afa wi pe wo gbo ta n gbo yo da ya afa mo lori eyin na sa fe lowo eyin na fe se kini kan eyin na fe se yin wa n so gbo awon oro yi bitali oloselu ni ko isa afa o oloselu afa kan to na pe re lafa gbogbo àwọn aránwó ránwó àwọn èèyàn aránwó ránwó ó sì bọ́ tyson sí wá sí wá ní wọ́n kan wá ní wọ́n lórí èèyàn ẹni wọ́n lórí rẹ̀ bó ló ti rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ẹni wọ́n lórí rẹ̀ sóso oríire tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni láìlá ìlànà ẹ̀dá kò kó soríire o kò soríire o ìwé iṣẹ́ gbórí ìyá àti ẹlẹ́ẹ̀kọ́ ẹ̀mọ́ lò ó àtọ́rí bàbá rẹ̀ ò lórí ni nígbà bàbá rẹ̀ ti kú lọ́bìsàárẹ̀ bàbá rẹ̀ kọ́ lọ́rẹ̀ kí orí rẹ̀ ah lo mo ni ko giori omo ti e na omo ti e lowo ni abo sori re giori omo ti e na ko mo lo oni era ko sori un lowo era atori lowo ati o lowo ki na fa ni ori olori ki si le olose lu pa yin so to oro eyin afa ke se pe owo lo ye ke mo ba won du won na wa ni kini ta na owo la won owo won na ni owo wo le ni njo wo la won afa wa di kan mo fowo se fa ni nta mo ma won afa imo na bi mo n gbari ológun amọ̀fògùn gbárí àfọ̀ ní ma mọ̀ bí kíní amọ̀fì mọ̀ gbárí
ama ni si awon afa na mi ba won lowo compete o wa lori eyan en lo ese eyan en lo tan eyan e tun wa de nikan tun wa ba yin wi iwo kan tun wa le bota tun wa lanu re paga o nigba de ni won lori re se o da fun tele o da fun wo apo se bi gbo awon ko be be bi o ya to ngun o se bi won do o da fun oni eyin ko lori re eyin ko lanu barika de waju olohun ba ko olohun ko mo ato ko so olohun o gboru won ba won awon ta wa npe awon yin la won fi nja awon agbagba fa nle yoruba ah nkan se wa o a si le ma so ru oro ni ta gbagba kaluku kaluku gbo nkan ko sele niba tin wi ah abi mba ba ti ti le ma se wa si pe o le jeyan abi ko se kini ko je ye ko eat human being human flesh bo ba ri aye yi o kokon keyin so lona bo ti wi nanu bo ba de tan o wa ni olorun mo de o awi le ni bu awon agbako afa awon lu fara dan dan ama wi wa awon oro bayi e wa ni ama wi ru e mo wallahi ko se jojo eri buruku te ba nse oni e jawo re agbako te ba nse oni e jawo re eyin omo ya mi ninu islam se wa ri to ku tan ma wa ma se bayi ni pe e bo un ta lo lohun oni fori re jiran yi o wa ku kan ma pa lawo kan ma pa laro mi kama palawo mi kama gbe aworan kan mi wo ko le daruma na reju ikanu won gba ti o tra lo qur'an to lo wa ni wa iddu la ummastata'atun min quwwa olon ni eyin muslimi e lo ri mura kale dawon kefeli o in te ba le oni kapa re ninu nka agbara igba ti o mu oni kini e wa agbara o e wa ni agbara ni o ko da ba e gbodo elepo na ni o ba ti lo gba agbara o baba ni ogbori re wa kan si nkan si teri re le o baba ni ko lanu re kan bu kiki re bu sibe lanu re o la ilaha illa allah bo si o de ni de wa di o akaba ni lo la haula wala quwwata illa billah la fun be tin lo tan na se be nsan ku na ni abe mo san ku ni e mo ya wa afa tin ku lai ki ojo lenu do lenu melo yi ta ba iku de nsan ku na ko owo si de si wa melo na ni ninu yin gan melo ni ninu yin ido pa ni na alabi eja eh ni na ni astaghfirullah to ra na na ma lo alabi eja ni ke da won da ku ma ja ba won lo re ata kufu gbogbo wa la buja ko ra ise na e ku lodu kan e wa e body o wa o wa tu aya lu qurani ali ana le ru olorun ba kan pe mi so ni program kan pe tu mo gbo eleyi na mo ni la ilaha illallah awon muslimi to mo da nkan ma yo follow so won era ko olohun oba to wa loni so wo ma koju wole ma wallahi olohun oba to lati so ma je ni kan ton eni ti iyan lo re ba won pe wa ba nse kini kan wa ba nse gba won ohun gan ti e nbe lara re ti e se kini jama ti e nbe lara re yi ti o ro mo bi nbe yi toju re o toju fo nbe ide bi npa nbe o wa so fun won pe iwo ma bo ko kan re bale ohun lo ni kini kan to je o fi ma ta itin fo run le wo pe jo lo wa yoju sohun o ti ri o ti pe iwo customer eyi run to be fun won to ja ti o ni ko ja ti o ni ma ta ko no lo fun ara e ko be wule ma pe yin ma ke mo wa ba ona ma sa sale kuna na fe ni ko kan ona ma sale kuna na fe ni ko kan era gbogbo gbogbo ẹsẹ ta ba nse lo la foriji gbogbo e ni ka wa ba sisi ja won be amọ se ri e bo e da kun e ja jina si o jina se bo laye re o ma ba won se bo mo o ma ba won lo nde ma ba won lo akaba ma ba won lo sagbadewe ma ba won so nkan kole ma ba won so nkan ma ba won lo gbadi eh sori awa ta lo na a nse le aye koda lora awon afa atamo lo lokulo sori iru wa yi wọ́n tún máa ń sọ ni pé àwọn kìíní kan pa irọ́ ni wọ́n ń lo nǹkan tó nígbà tó ń wo pé ẹ̀yìn òsèré àwọn ọmọlódé ayé tí kò sí ẹni máa ṣe yín á sì gbé nǹkan sí àwọn tó bá wọn bí mi ṣe bẹ̀rù tó nu wọn bẹ̀rù bí ibi ò lè dárì lóru nu wọn ebi àwọn dárì lágbo ọkọ orí àyè tí mo lọ́dún àdúgbò yìí nígbà àwọn kìíní kan àjẹ́ bá jẹ́ bá yọjú yín ṣe wá sí kókó gba àtàwọn yìí dì ní nígbà ojú mi bá kan àjẹ́ sọ pé wá ẹni burúkú lọ ṣe mọ́ àbọ̀ wá ká tó mọ̀ pé la ilaha illallah ti o ba yi tun ba yo fi mi le mo ba do bi afi ile ile yi lo tun mo ni wa gba tawhid o ni o mo safu mi e ni safu aje nbu osu nbu elebo logun nbu en ka ba lawo yin ma beru re ki lo je
osi to se lemi limadha toriko man yatawakkal ala alhayy o gbe en to ba ile gbara le olohun oba laye wallahi olohun mo si tolu eni be na ona je ma ro gba awon kini ni nkan tan lo imi oni ikan gba ti wa la re po ni e ma da won afa won lo awon lusuna yoro ran pa won ni gbetu gbetu won la bo se o won ni kini kan karamba ni wa baba bi oni se pe wa meri re wa ko si to mu wa koda yi ma in kini kan gba ti ma ndun won ni se pe ibawon eyan ti e farabalẹ mo gbo oro awon alusuna ni se itin di wahala si won lorun to na won pe bo lawon eyan ti n farabalẹ gbo won ogun le lo fi bawon eyan so ma a ni gbo fun eyan a ni fun eyan ni nkan kan yo si ma gba tawhid e da ku da mo wallahi e wa nbe nbi ka gba to lohun faye re le fo lohun owo ju e ko mo bi jeun afa karamba ni kan wa dun bi kan tu mo gba lowo re gbara lohun oba re owo re mo fi jeun pelu yawo ato mo wallahi adu are mo gba ona mo si fun obi idinillah won awon na won gbon tan se yi wa duro eyan tan se fun melo ni bo si oju e sori ti bo soju e lohun ba ti ko mo lo bo soju e so ta ba tu wa fi gogo faun to ba ile tu wa bo soju e ta agba ko ni gbeyin re o bo ri talent ko lohun mo yawo ikan be afa o gboku bi atanju oni ni bo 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 ngba ta yo gbe bo o gbo la likama ni omo dun melo o le to ru ayi lojo ni ti bora o ti pon ama ilo so tin gbe ki na na wa se ja yin je ni lo bi eja ri karamba ni olon sanu wa o so awon dan fi gogo fa yi na e agba ko ni gbe yen ki lo ti wo wa ti e lona to lo so wa ri empathy wa so gbugbu o kan wori buruku fun ara re ni o seri time to bo si to ri owo na akoko to lo ti ko pe yo ni na nu ama so ati gbona yi na o sa agba ko ti e olon da ko mo ja ba won si ni وصلى الله وسلم على عبدك رسولك محمد وعلى اله وصحبه اجمعين يا واك اللهم صل على سيدنا محمد عليك جيما والوتي او ياتو دي او على باروغي نينو ما شاء الله ايرو الله كان اوني اوكو كان كو فون اللهم صل على فوريجي اوا نا سيتو بوبو رودي تري كاتيو اللهم صل على غبالي سنو او تاني اون كين كيني باي لو في ديني هاف ا مليون الله العظيم ọlọ́mọ sàbá sanwó lẹ́sùn ọmọ ẹni bá sì mọ̀ ìtàn tàrọ́gì yóò mọ̀ kọ̀ọ̀fán bá ti ń rí kò nídìí wọn rẹ̀ ẹ̀yìn fi tàyàn ẹ̀nà ẹ̀wọ̀n adúmọ̀sá fún tàtò lọ díẹ̀ tó tún wá kù náà tó wá ní èyí tó kù náà ẹ gbọdọ̀ gbé fẹ́lò ní ìkóra o ẹnì kan kàn ó sì gbọdọ̀ ra àwọn náà làwọn kọ̀m̀pìlìtì nǹkan ọlọ́mọ sàbá òkú ọ̀rọ̀ tán torí ẹ̀ sí ọlọ́mọ sàbá foríjì ọlọ́mọ sàbá foríjì ọlọ́mọ sàbá gbalẹ́rú ọlọ́mọ sàbá foríjì fún ọsàlẹ̀ fún dáadáa fún wa ọsàlẹ̀ fún wa sẹ́lẹ̀ máa tó kọ́ lọ́sọ̀rọ̀ kan muhammad wa aláàlú sàbẹ̀ ìgbàlẹ̀ subhanahu wa ta'ala hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk